Áfíríkà máa múra kò sí tá a fi múra awọ ní nǹkan tá a fi múra àwọn kan ti pàdé nìkú wọn ní bàbá lè dogun kó dogun Sunday Igboho dúró sẹ pé Yorùbá gbọ́dọ̀ kú lórúkọ ẹrú Yorùbá gbọ́dọ̀ ní òmìnira ó ń jà fitafita àmọ́ ọ̀tá pọ̀ ọ̀tẹ̀ pọ̀ ọba aláàyè alágbára Fìràwọ̀nà kó àwọn èèyàn lẹ́rújọ́ náà ọ̀ràn Mósè pé kó wa kó wọn kú lórúkọ ẹrú òun ni Mósè tọ́lọ́run sí wa ọba aláàyè alágbára gíga àti Sunday Igboho àti gbogbo àwọn èèyàn nítorí pé ó nífẹ̀ẹ́ Ọlọ́run nítorí pé ń proud orúkọ Ọlọ́run orí mi ṣe ń ṣàdúrà yìí torí pé ń proud orúkọ Ọlọ́run Ọlọ́run kó àwọn èèyàn jọ òun lèmi ká dẹlẹ́bọ nítorí Yorùbá nation Ọlọ́run kó àwọn kìrìsìtẹ́nì jọ òun kó àwọn mùsùlùmí jọ òun ò lè sọ pé ká dẹlẹ́bọ oníṣùgbọ́n ọba tó ní agbára yóò gbà fáwọn ọba aláyé agbára yérayé ọba tó ní ìṣọ́ àti ààbò lọ́dọ̀ àti Sunday Igboho àti gbogbo àwọn tí wọ́n ń jà fún ìṣọ̀kan ọmọ Yorùbá látòrí ká lè ní ìfọ̀kànbalẹ̀ Ọlọ́run aláyé àti gbogbo àwọn tá a ní nǹkankan tọ́jú pé wọ́n la ní ìwọ ní màálù tí ò nírú ìwọ lọ́ọ́ bá lé ṣinṣin ìwọ dẹ̀ ní ọ̀gbàgbà tí gba láì dára Ọlọ́run aláyé ọba tí kò ní yọ èkó yọ wá ààbò rẹ̀ dọ̀wọ́ rẹ̀ lọ́wọ́ aláyé yọ